لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. إن الحمد لله نحمده ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أدعو كل سيد الله atoro ikat ke fun anabi wa muhammad kiki olorun ba ti olara ko ma ba anabi wa muhammad ile ni a balaketa ninu idanileko ti a pe akole re ni silisila tun min hayati rasulillahi sallallahu alaihi wasallam ipele idanileko ti a fin salaye fun ra wa itan isemi aye anabi wa muhammad sallallahu alaihi wasallam ose ti o koja a salaye fun ra wa nipa nashatu makka bo ni makka se didi a salaye awon ti won koko te makka ti won koko te duro ni ose ilagbara olorun ba leke ola abo si nashatu yefriba bo ni lu yefriba bo ni ose didi ni yefriba na ni ilu madina ile ti ogba juma ti ati mayen madina si ni oruko to po laro oruko ti madina nje oni toiba oni toba oni darul ijra darul iman darul ansar ama ko to ri pe madina nje awon oruko yi madina nje yefriba ni asiko ki o to ri pe anabi muhammad sallallahu alaihi wasallam ko to dupe anabi debe awon ni won ko te ilu yefriba awon ni won ko te do won fa oni ta won je ko yo pe awon to ko te ilu yefriba do oni awon amaliko yi ni won gbe sile yefriba ngbati wahala ti o le awon yehudi ko ni le suria ko le won wa fi ile yefriba wahala to le won ku oni bi pe awon romu ko ogun ja won ngbati awon romu ko ogun ja won àwọn yẹ̀wùdí tó wà nílẹ̀ suria wọ́n wá sí jẹ̀sírọ́tulẹ̀ àrọ̀bíyà ibi tí wọ́n balẹ̀ sí ní jẹ̀sírọ́tulẹ̀ àrọ̀bíyà ibẹ̀ ni yefriba wọ́n bá àwọn àmọ́líkọ̀ wọ́n bá wọn níwọ̀n níbẹ̀ nígbà táwọn náà rí wípé ẹni táwọn náà lè dámú làwọn àmọ́líkọ̀ ti ń bẹ́ńbẹ́ wọ́n jẹ gàba lórí wọn wọ́n lé àwọn tí wọ́n lè kúrò nínú wọn wọ́n lé wọn kúrò wọ́n mú àwọn tí wọ́n mú lẹ́rú nínú wọn wọ́n mú wọn ní ẹrú bí àwọn yẹ̀wùdí bí wọ́n ṣe ń dá gbé sílẹ̀ yefriba lélẹ̀ àmọ́ nílẹ̀ yamani wàhálà kan ṣẹlẹ̀ sí àwọn ará ilẹ̀ yamani tá a mọ̀ sí sahel army eléyìí ni ìgbé omi tó ya wọnú ìlú wọn nígbà tí ìgbé omi ya wọnú ìlú wọn ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ilẹ̀ yamani kí wọ́n fán káàkiri jẹ̀sírọ́tulẹ̀ àrọ̀bíyà ibẹ̀ yìí ni àwọn ìdílé house bí àwọn náà ṣe kúrò nílẹ̀ yamani tí wọ́n wá sí yefriba wọ́n bá àwọn yẹ̀wùdí nílẹ̀ yefriba tí wọ́n ti ń gbé bẹ̀ wọ́n bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n jẹ́ káwọn jọ máa gbé àwọn yẹ̀wùdí sì gbà wọ́n láàyè lẹ́yìn tí wọ́n jọ ń gbé lẹ́yìn eyé o ni àwọn khazraj ìdílé kejì ní tó gbajúmọ̀ inú àwọn ìdílé tí wọ́n wà nílẹ̀ madina ni àwọn náà wá bá wọn bẹ̀ ìgbà tí àwọn house àti khazraj pẹ̀lú àwọn yẹ̀wùdí àwọn ìrìn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta o ni wọ́n ń gbé sílẹ̀ yefriba tí wọ́n sì jọ ń ṣe ìsẹ̀mí ayé wọn àmọ́ àwọn tí ọwọ́ wọn lékè ní àsìkò yìí o ni àwọn yẹ̀wùdí torí pé àwọn ni wọ́n pọ̀ jù ń bẹ̀ àwọn ni wọ́n sì jẹ gàba lórí àwọn ilé house àti khazraj àmọ́ nítorí pé àwọn house àti khazraj lárúbáwá ni wọ́n jẹ̀sírọ́tulẹ̀ àrọ̀bíyà o ni wọ́n bí àwọn house àti khazraj bí wọ́n ṣe pawọ́pọ̀ tí wọ́n ránṣẹ́ sí àwọn èèyàn wọn ní ilẹ̀ yaman àwọn gọ̀sásínà ni wọ́n jẹ́ àwọn ọmọ ogun kan nílẹ̀ yamani bí wọ́n ṣe kún àwọn lárúbáwá house àti khazraj bí wọ́n ṣe kún wọn lọ́wọ́ lẹ́yìn tó jẹ́ wípé àwọn náà padà jẹ gàba lórí àwọn yẹ̀wùdí àmọ́ wọn ò lé wọn kúrò nílẹ̀ ní yefriba wọ́n kàn fún wọn ní ààyè kan tó jẹ́ pé àwọn yẹ̀wùdí náà ti níbi tí wọ́n ń gbé tí wọ́n kọ́ òdì tí àwọn náà ń gbé ààyè wọn bani navir àti bani kuroido àwọn làwọn tó gbajúmọ̀ bó ṣe jẹ́ wípé eléyìí lọ́wọ́ àfà tó fi jẹ́ wípé àwọn ìdílé house àti khazraj àwọn ni wọ́n padà ń ṣèjọba ni wọ́n sì jẹ gàba lórí àwọn èèyàn tí wọ́n wà nílẹ̀ yefriba ní àsìkò tí à ń sọ yìí àwọn pọ́blẹ́mù máa ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ogun máa ń ṣẹlẹ̀ láàrin wọn ó wà tógun bá ti wá ń ṣẹlẹ̀ láàrin àwọn house àti khazraj àwọn khazraj ò ní wọ́n máa ń borí nígbà tí àwọn khazraj máa ń borí inú àwọn house inú wọn ò dùn wọ́n á wò pé ọgbọ́n wò làwọn lè dá tó fi jẹ́ pé àwọn náà wọ́n máa jẹ gàba lórí àwọn khazraj wọ́n lọ sílẹ̀ mọ́kà láti lọ bá àwọn lárúbáwá tó ń gbélẹ̀ mọ́kà wípé kí wọ́n ran àwọn lọ́wọ́ lórí àwọn alájọgbé àwọn tí í ṣe khazraj àmọ́ àwọn lárúbáwá àwọn kùrọ́ṣù ilẹ̀ lárúbáwá nígbà náà lọ wọn ò dá wọn lóhùn ìgbà ni wọ́n ti wá wò pé táwọn ó ṣe ni pé àwọn lọ bá àwọn yẹ̀wùdí wọ́n wá lọ bá àwọn yẹ̀wùdí lẹ́yìn tí ń wá rọ̀ lọ́wọ́ wọn kí wọ́n lọ kó ogun ja àwọn khazraj
àwọn ọ̀rọ̀ yìí ni wọ́n ń sọ lọ́wọ́ tí kàlà àwọn hosrọ́jì tí ó fi wá gbọ́ wọ́n wá lọ nígbà tí kàlà àwọn hosrọ́jì gbọ́ bí àwọn hosrọ́jì bí wọ́n ṣe lọ bá àwọn yahudi nìyẹn àwọn ìdílé hosrọ́jì wọ́n lọ bá àwọn yahudi wípé agbọ́pẹ́ ń pàdé àpò pọ̀ ẹ̀ ń ṣe súlíwù láti jẹ́ wípé ẹ̀yìn àti àwọn akẹgbẹ́ àwọn tí ń ṣe house láti wá bá wọn jà àwọn yahudi sọ wípé àwọn ò ṣe bẹ́ẹ̀ wọn ni kátólì mọ̀ pé ẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ fún wa ní àwọn ọmọ ogun 70 àwọn èèyàn 70 jọjọ ọkùnrin kọ́sọ́dì wa ni wọ́n wà á gbà wọ́n lọ́wọ́ yín bí bẹ́ẹ̀ kọ́ àní gbà torí wípé àní gbà ọkàn wọ̀ balẹ̀ sí yín nígbà tí àwọn yahudi nígbà tí wọ́n ní tí wọ́n sì wọ́n lágbára wọ́n fún àwọn hosrọ́j wọ́n fún wọn ní àwọn èèyàn 70 àwọn ọmọ ogun àwọn ọkùnrin wọ́n fún wọn ẹ máa kó wọn lọ kí wọ́n jẹ́ bíi kólátẹ́rà fún wa nígbàtí àwọn hosrọ́j nígbàtí wọ́n gba àwọn èèyàn yìí tán ní tí wọ́n ṣẹlẹ̀ ni wípé wọ́n tún rán oníṣẹ́dìde sáwọn yahudi wípé option méjì nǹkan méjì lẹ́ni lórí àwọn tá a ránṣẹ́ sí yín ìdàkẹ́ fún wa ká pa wọ́n bẹ́ẹ̀ sì dọ́dọ̀ wa kò á pa wọ́n ni tàbí kọjá wípé tẹ́ ẹ̀ bá fẹ́ ká pa wọ́n ká rìlíìsì wọn fún yín kí wọ́n máa bá yín lọ àmọ́ ẹ̀yìn àti wọn ẹ jọ kúrò ní jẹ̀sírọ́tùlù àrùbíyà àfẹ́ kẹ ẹ máa gbé jẹ̀sírọ́tùlù àrùbíyà mọ̀ torí pa àti kẹfìn wípé ẹ̀ ń pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn house ibẹ̀ ni àwọn yahudi ni wọ́n wà nínú iyèméjì pé kí ni tí àwọn ò ṣe báyìí ọkùnrin kan tí ń jẹ́ card bone assad al-kurve lọ́wọ́ sọ fún wa wípé ẹ jẹ́ gbà àwọn èèyàn tẹ́ ẹ fún wọn tọ́jú àwọn ọkùnrin 17 ẹ filẹ̀ fún àwọn hosrọ́jì ẹ jẹ́ wọn pa wọ́n ẹ sì mọ̀ pé nígbà tí ẹ bá pa wọn wọ́n jẹ́ kí ẹ lè máa gbé bí lọ wọ́n jẹ́ kí ẹ lè máa gbé jẹ sí lọ́tún lára bí ìyàlọ́ ẹ fi wọ́n lẹ̀ bí àwọn yahudi bí wọ́n ṣe gbà nìyẹn wọ́n tọ́ àwọn ti gbọ́ n tó bá wùyìn kẹ fi wọ́n ṣe bí àwọn hosrọ́jì bí wọ́n ṣe pa gbogbo àwọn èèyàn 70 pátápátá gbogbo wọn ni wọ́n pa nígbà tí wọ́n pa wọ́n tán inú bí àwọn yahudi ṣe lọ kéde wọ́n kéde tí wọ́n sọ wípé àwọn ti ń ṣàṣepọ̀ báyìí pẹ̀lú àwọn ìdílé house eléyìí lọ́fà tí àwọn yahudi àti àwọn ìdílé house tí wọ́n fi pawọ́ pọ̀ tí wọ́n fi ja àwọn hosrọ́jì wọ́n já wà lógun wọ́n sì borí àwọn hosrọ́jì torí pé gbogbo máràkà tí ó máa ń ṣẹlẹ̀ láàrin house àti hosrọ́jì tẹ́lẹ̀ àwọn hosrọ́jì ò ní wọ́n máa ń borí àwọn house ìsábà bo ní ọ̀pọ̀lọpọ̀ ogun tí wọ́n ti lọ máa ń jà àwọn nǹkan kéékèèké náà ní sì máa ń dá wàhálà alẹ́ àti pírọ́blẹ́mù lẹ̀ láàrin àwọn ìdílé méjèèjì yìí náà nígbà tí yahudi ti wá kún àwọn house lọ́wọ́ ló fi wá jẹ́ wípé àwọn ìdílé house wọn náà jẹ gàba lórí àwọn hosrọ́j eléyìí ni wọ́n wá wà láìmọye ọdún tó fi wá jẹ́ pé àwọn méjèèjì àwọn hosrọ́j wọ́n wá lọ bá àwọn house wípé ẹ má jẹ́ àbára wa fa wàhálà mọ̀ àtàwọn yahudi tó ti ní ibi táwọn náà ń gbé yìí ẹ jẹ́ fi wọ́n lẹ̀ ẹja ṣe ìjọba kó fi jẹ́ pé gbogbo wa náà á wà ní sọ̀kan tá a wà níjọba tá a wà ní ìlú lódìdí ìlú tá a ní lórí wọn làwọn ti gbọ́ eléyìí ni wọ́n ń ṣe lọ́wọ́ tí wọ́n fi panu pọ̀ wípé káwọn yan abdullahi ibn ubay ibn salul káwọn yan lẹ́yìn tí ọmọ jẹ́ olórí àwọn wọn làwọn ti gbọ́ orí ìjíròrò ni wọ́n wà tí anabi wa muhammad sallallahu alayhi wa sallam tí anabi muhammad tó fi dé ìlú yathrib dídèlú yẹfiriba tó dé ìlú yẹfiriba pírọ́blẹ́mù lọ dé fún abdullahi ibn ubay ibn salul oníláyé ohun tó jẹ́ pé òun ni òun ọba jẹ́ olórí nílùú yẹfiriba yìí ẹnìkan ti wáá dé gbogbo àwọn èèyàn tí wọ́n sọ́pọ́ọ̀tì ẹ̀nígbà lọ́lọ́ gbogbo wọn juwọ́ jùlọ wọ́n ti gba islam òun ni abdullahi ibn ubay salul ló fi wọnú islam ó wọnú islam lójú kò wọnú islam ní ọkàn ó jẹ́ pé ó wà nínú àwọn munafiki àmọ́ ọkùnrin kan náà ń bẹ tọ́jẹ́ pé òun ni ó jẹ́ adarí àwọn house nígbà náà lọ́hùn ó ní abu amir bun soifi bun norman abu amir bun soifi bun norman yìí òun náà olórí àwọn house lọ jẹ́ ó ní ọba jẹ́ igbákejì fún abdullahi ibn ubay ibn salul tí ọ̀hún control gbogbo ìlú madina nígbà náà lọ́hùn abu amir yìí wá sọ pé láyéláyé òun ò lè gbà kí ẹ̀sìn àjòjì kan wá wá lẹ́yìn tí wọ́n yẹ pé òun ni ọ̀wà jẹ́ gàba gbogbo ohun tọ́jẹ́ náà sí ibò òun tó jẹ́ ẹ̀tọ́ òun hàn fóun lára òun ò lè gbà bó ṣe kọrí sílùú mọ́kà nìyẹn lẹ́ni tó ń wá bí ó ṣe ti islam tí ó ṣe ti islam ṣubú àmọ́ kò rí ọ̀nà àbáyọ lọ́dọ̀ àwọn kùrẹ́sí nígbà tó kúrò lọ́dọ̀ àwọn kùrẹ́sí tí ò rọ́nà àbáyọ lọ́dọ̀ àwọn kùrẹ́sí ọbọ̀ sílẹ̀ yamani nígbà tó délẹ̀ yamani kò rọ́nà àbáyọ lọ́dọ̀ àwọn ní ilẹ̀ yamani náà ó tún padà ó padà wá sílẹ̀ sí ìlú yẹfiriba tí í ṣe ìlú madina lẹ́ni tó wá bá àwọn yahudi ibẹ̀ tó bá wọn sọ̀rọ̀ nígbà tó bá àwọn yahudi ibẹ̀ sọ̀rọ̀ kò rọ́nà àbáyọ láti ti islam ṣubú ọba di ẹni tí ọba di alágbègbà ọba di rọ ọba di ẹni tí ó ń ṣe ẹ̀sìn àwọn nàṣọ́rọ́ ni wọ́n fi wá máa ń pè ní
Abu Amir Arohib gbogbo wọn ti wá mọ̀ sí Rohibu pé ó ti di àwọn àáfàá páàdì inú àwọn àáfàá Yahudi àtàwọn àáfàá Nasoro ńlódì. Ibẹ̀ ni orí eléyìí o ni wọ́n wà tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tí ó fi gba ẹ̀mí rẹ̀. Àmọ́ nígbà tí Ọlọ́run ọba àníkan lágbẹ̀mí rẹ̀ ó náà bímọ ó bímọ tó gba Islam ló fi jẹ́ wípé tẹ́nìkan ọba gba Islam lónìí ó lè jẹ́ wípé ẹni tí ó jáde lára rẹ̀ náà padà gba Islam. Ono bi sa bi pataki ti si Handola Bun Amir. Handola Bun Amir o ni a itangbe wa fun wa wipe o ni won ma npe ni Al-Ghusail. Won ma npe Handola Bun Amir sa bi pataki Olorun ba le kala ko ba ri so won ma npe ni Ghusail latari bi Olorun ba le kala se ponle. O ponle pelu pe o ni ki a malaika ko wa we nigbati o ku ni oju ogun Uhud. Eleyi ni bi itan Yathriba bayi ni o se lo si bere pelu anu Olorun ba Alekeola to ba di ose ti nbo lagbara Olorun ba Alekeola a mo salaye fun wa bo ni ebo bo ni o se de si Jesiratul Arabia bo lo si bere to fi wa je ipe ebo o wa ni Jesiratul Arabia abi Olorun ba Allah subhanahu wa ta'ala ki o gba ni jose fun wa subhanaka allahumma bi